ẹni tọdún bàbá láyé kó máa dúpẹ́ kó máa yọ̀ o. ẹni tọdún bàbá láyé kó máa dúpẹ́ kó máa yọ̀. Mosebolatan Abeni aya Olúwarẹ̀mílẹ́kún máa kú ọdún òní o. Òkú àjọ̀dún orí kádùn àṣeyíṣemí ìsìlágbára dání wáyé. Ìyá Wálé Agboola Àlàdé ni mo ń ké sí o. Ṣé ń bẹ nílé ní àbòrò òde? Ọdún tó mú lónìí ọdún owó, ọdún òní ọdún ọlá, ọdún ayọ̀ ló máa bá wọn ṣe, òní bá wọn ṣọdún bànújẹ́. Àlékún owó, àlékún ọrọ̀, àlékún àlàáfíà. Bó ti wù kó pẹ́ láyé tó ò ní fọwọ́ rẹ̀ gbọ́mọ sí i. Ṣíbí ilé rẹ̀ ò ní dí, àwo ilé rẹ̀ ò ní fọ́ porogodo. O ti mọ̀ ọ́ ṣe, Ọlọ́run oníkọ́dí àìmọ̀ ọ́ ṣe sí ọ. Èmi Ajé Igbé ni mò ń kọrin ewì sí ọ létí o. Abeni dákun má ṣe bínú pé mo bá ọ láyé. Mo bá ọ láyé, mo pè ọ́ lórúkọ mi, bórúkọ báyìí la fi ń pọ̀ ọba ládé ládé. Orúkọ là ń pè lóyè lóyè. Orógbó ajé ogbó, àtọ́ ajé òtọ́. Wàá fọwọ́ páwú, wàá sì tún fèrègì jòbì lágbára Elédùmarè ọba. Ọmọ sọ̀rọ̀sọ̀rọ̀ ni ó. Ilé ọmọ sọ̀rọ̀sọ̀rọ̀ tó dáńtọ́. Ọmọ Èkó pàtàkì. Mo ní ọmọ sọ̀rọ̀sọ̀rọ̀ ni ọ́. O ò ní sọ̀rọ̀ sọ, o ò ní tẹnugbó bí ọwọ́. Ẹnu lẹbọ nílé ayé, ẹnu rẹ ò ní kó bá ọ. Ìyá Agboola Àlàdé bó ti wù kó pẹ́ láyé tó. Mo ní bó ti wù kó pẹ́ láyé tó. O ò ní fọwọ́ rẹ gbọ́mọ sí i. Bó wo wájú oríire, bó wo ẹ̀yìn oríire, bó wo ọ̀tún oríire, bó wo òsì ire ni lọ́jọ́ ayé rẹ gbogbo. Ọmọ rẹ wà nínú àwọn àdìrúdìgbà fún ọ láṣẹ Elédùmarè ọba. Aya Olúwarẹ̀mílẹ́kún Àyìndé o. Dákun máa dá gọ̀jọ̀gọ̀jọ̀ wọnú ọdún tuntun rẹ lọ. Ọdún rẹ lóde tá ń bá ọdún nú. Ọdún rẹ lóde tá ń bá ọyọ ṣẹ̀ṣẹ̀. Òní tí ń ṣọjọ́ ìbí rẹ, mo lónìí tí ń ṣọjọ́ ìbí rẹ. Èèmà ní dọjọ́ ẹkún fún ọ. Ọkọ rẹ ò ní dọkọ lọ́kọ. Ìwọ náà ò ní dáyà láyà láṣẹ Elédùmarè ọba. Èrè gbogbo wá dilé o. Mo lérè gbogbo dilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ilé ọmọ Èkó, ọmọ Ìjẹ̀bú, máa dá gọ̀jọ̀gọ̀jọ̀, máa dá gọ̀jọ̀gọ̀jọ̀, máa dá gọ̀jọ̀gọ̀jọ̀ wọnú ọdún tuntun rẹ lọ. Mo ní Èkó akéte ilé ọgbọ̀n. Àrọ̀ dẹ́dẹ́ kó máa já o. Èkó àrọ̀ mi sá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Abeni àrọ̀ dẹ́dẹ́ kó máa já o. Èkó àrọ̀ mi sá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Óyá àtiyé tataye o, àtiyé tataye. Àtiyé tataye o, àtiyé tataye. Èpè èpè tataye, èpè èpè tataye, èpè èpè tataye, èpè èpè tataye. Ilé ọmọ Èkó àrọ̀ mi sá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ létí omi. Ọmọ wọn lẹ́kọ̀ọ́ akéte ìlú ọgbọ́n, Èkó akéte ìlú ìmọ̀, Èkó akéte ìlú òye, Èkó akéte ìlú òkun alagbalúgbó mi. Ta ló ní kò sómi lẹ́kọ̀ọ́ kó wá wí? Ẹbí wọn pé ta ló labata bútú bá gba omi kó mi? Ẹni bá ní kò sómi lẹ́kọ̀ọ́ kó wá wí? Ẹbí wọn pé ta ló labata bútú bá gba odò kodò? Èkó àdèlé níbi tá àgẹ́rẹ́ ti ń sáré jẹ lẹ́sẹ̀ méjì lọ. Ẹni bá lọ sí ìlú Èkó tí kò bá gbọ́n, kódà bólúwa rẹ̀ lọ sí ìlú òyìnbó kò lè gbọ́n mọ́. Abeni mi bá fẹ́fẹ́ tó nípò wà ní bèbè òkun ti yín, fàájì tó nípò wà ní bèbè ọ̀sà nínú ilé bàbá tó bí ọlọ́mọ. Ilé ọmọ òòṣà ni ẹ̀ṣẹ̀, ẹ má ṣe Kútẹ̀rẹ́. Òòṣà ń gbòbì, odidi orí ni Kútẹ̀rẹ́ ń gbà lọ́wọ́ ẹni nínú ilé bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ afíjú àrìnwọ̀njà gbẹ̀ndẹ́kẹ́, ọ̀bùn àrìnwọ̀njà apá ṣíọ̀ṣíọ̀, ní bọ́bù ṣíọ̀ṣíọ̀ ní ìrẹ́rù afíjú wọlé. Ìyẹn nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ iwájú ọlọ́kọ̀ tí ń sowó, ẹ̀yìnkùlé ọlọ́kọ̀ tí ń ṣèjìgbàlẹ̀kẹ̀ ní ọ́. Ọmọ ògèdègédé ọlọ́kọ̀, ògèdègédé ọlọ́kọ̀ tí ń tọ̀ yẹbẹyẹbẹ létí omi. Wọ́n wá ní fọ́rí apá kan dà kan sí o. Nítorí akínílé bàbá ká màmá ní ti ìyá. Òun ló fẹ́ kí n bá ọ dèlù Ìjẹ̀bú o. Ìjẹ̀bú bẹ̀rẹ̀ láti Ṣómólú. Bẹ́ẹ̀ ni, láti Ṣómólú dé Ọjọ́ta. Bẹ́ẹ̀ ni, látọjọ́ta délùú
nílùú Ìjẹ̀bú, bẹ́ẹ̀ ni Ìjẹ̀bú o Àjàgbàlúra, bẹ́ẹ̀ ni ọmọ àfìdípọ̀ tẹ̀ mọ́lẹ̀, bẹ́ẹ̀ ni àfìdípọ̀ tẹ̀ mọ́lẹ̀ níjẹ̀bú Òde. Bóyá máa bá Abeni relé ọmọ alárẹ̀ o, máa bá Abeni relé ọmọ elébìrìpò. Mosebolatan Abeni ilé ọmọ Ìjẹ̀bú alárẹ̀ o, ọmọ Àjàgbàlúra, ọmọ adúrúmọdé dúrúmọṣù pẹdìyẹ jẹ, ọmọ aládìyẹ ògbògbò mọ̀nìgà tí fẹ̀yìntì ẹ̀yẹ bí awó. Adìyẹ bàlókùn ara òrokùn ara òradìyẹ, mẹbí bọ́wọ́ Ìjẹ̀bú awẹ́ ní rẹ̀ ní wíníwíní, bó bá wù Ìjẹ̀bú awẹ́ ní rẹ̀ ní wíníwíní, bọ́wọ́ Ìjẹ̀bú afẹ́ ní rẹ̀ tó kù ṣọdún alágẹmọ, ọmọ alágẹmọ abido wíníwíní, alágẹmọ òun wọ̀yọ̀wọ̀yọ̀, mẹbí iṣu mẹ́fà ní ti Ìjẹ̀bú, wọn á jẹ méjì wọn á ta méjì, méjì tó kù lẹ́fí ń bò ìṣá alágẹmọ. Ilé ọmọ onígbò máa dé o, ọmọ onígbò máa wọ̀, ọmọ onígbò kan àjòjì kì í dé, onígbò kan àjòjì kì í wọ̀, àjòjì tó bá wọ gbòòrò yóò dẹni ẹbọra nínú ilé tìyín. Ìran Ìjẹ̀bú ló kọ́kọ́ náwó dọ́là kó òyìnbó tó dé, òyìnbó dé tó lówó àwọn pọ̀ jọjọ, tó dowó ẹrú tó dowó ọmọ. Òrìṣà òkè dákúnjẹ́ ńlá bí onílé yìí ló ṣe ń pé kékeré Ìjẹ̀bú owó, àgbà Ìjẹ̀bú owó, dúdú Ìjẹ̀bú owó, pupa Ìjẹ̀bú owó, ìgbẹ́ Ìjẹ̀bú owó, ìtọ̀ Ìjẹ̀bú owó, gbogbo ìran Ìjẹ̀bú tí mo mọ̀ ló lówó lọ́wọ́ nínú ilé tìyín. Abeni ó kú ọdún o, mo ló kú ọdún ó kú ìyèdún, ìwọ tó ṣọdún òní ló tún ṣe mí sí. Àlékún owó àlékún ọrọ̀ àlékún àlàáfíà, bó ti wù kó o pẹ́ láyé tó, mo ní bó ti wù kó o pẹ́ láyé tó, oníròǹgbé sọnù bí ó ṣe bí ọmọ. Happy birthday to you. Mosebolatan Abeni, mo ní many happy returns.